Hello. Hello sir, ẹ kálẹ́ sir. Ẹ kálẹ́ bàbá ilé olórogún lẹ́tọ̀. Ẹ sir. Ẹ jọ gẹ́ẹ̀ kọ́ bímọ fún mi. Bí gẹ́ẹ̀ dẹ̀ ti bímọ fún mi rẹ̀, mo fẹ́ first wife mi. Èmi àti ẹ̀jọ̀ ní kàńtàǹgbà yẹn. Bó ṣe kẹ́rù tó lọ nìyẹn. Bọ̀ mi fi ṣe méní méjì, mo fẹ́ ìyàwó mi straight. Ìgbà tí ìtàn ẹ̀ gbọ́ pé mo fẹ́ ìyàwó mi ó padà. Gẹ́ẹ̀sì bí ìwà jẹ́ kó yé mi pé wọn tó bá ti lè mú mi padà pọ̀ mi lè stay pẹ̀lú mi. Pé Ó bá kẹ́rù ẹ̀ lọ pé bá. kí ni? Ó kó ẹrù ó lóun ò ní lè fẹ́ mi wípé tí first wife mi bá ti lè padà wá sọ́dọ̀ mi pé òun ò ní lè fẹ́ mi. Ó bá lọ dà. Ó bá kẹ́rù ẹ̀ ló bá lọ ń gbà ẹ̀. Ibi tó lọ ẹni tó lọ fẹ́ ìyẹn náà lé lúgbó. Mo bá ń pè mí sí pé òun padà bọ̀. Ọ̀pọ̀ dẹ̀ ti sún. Mo wá ní kò sáyè. Ó wá ń tírẹ́tì mi bí gẹ́ẹ̀ ṣe máa ṣe padà. Ó dẹ̀ ti bímọ síbi tó lọ. Bọ̀ ẹni ẹ ti lé e báyìí. Ó wá pípé tó ń pè mí sí pé bó ṣe máa padà sọ́dọ̀ mi mo dẹ̀ ní kò sáyè mọ́. Tó bá yí pé ó ní sùúrù ń gbà yẹn pé òun máa ṣe ìyàwó kejì mi bá accept but now mo ní kò sí àga rẹ̀ nínú ilé mi mọ́. Ó dẹ̀ ń tírẹ́tì mi kí ni mo lè ṣe? Ṣé ẹ mọ̀ túmọ̀ kéèyàn máa tírẹ́tì yàn ṣá? Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ṣá? Bẹ́ẹ̀ni sá. Ìyá tó bí ọmọbìnrin ọ̀rọ̀ ló ń dà mí láàmú pé kí n jẹ́ kí ìyàwó mi máa bọ̀ kí n jẹ́ kó máa bọ̀ sọ́dọ̀ mi. Ẹ mú sọ̀rọ̀ àwọn ìgbésẹ̀ wo ló ń gbé àwọn ọ̀rọ̀ wo ló ń sọ? Tí bó ti bá ti ẹ ti gbà yálé yín wọlé bàbí? Àyálé ti wọlé. Ẹ ṣe kí àwọn ọ̀rọ̀ wo ló wá ń sọ sà? Òun náà bímọ mélòó fún yín kó tó di kó lọ? Normally ọmọ kan ló bí fún mi. Ọmọ ọkùnrin. Ẹ farabalẹ̀. Ṣé Sisi lẹ fẹ́ ń gbà yẹn sà? Sisi kọ́ o. Single mother náà nígbà yẹn. Bẹ́ẹ̀ni sà. Ó tó abímọ kan fẹ́yìn náà. Ó bímọ kan. Ó wá kó bó ṣe kú lọ́dọ̀ mi bíi 2 years sí 3 years. Ọmọ yìí tó jẹ́ ọmọ tó bí fún mi yẹn ìyẹn kò láyé. Ó lọ mú kó láyé. Ó wá lọ fi ọkùnrin míì. Bẹ́ẹ̀ni sà. Ṣé ńgbà tó gbé ọmọ yẹn lọ ni Ọlọ́run mọ ọmọ yẹn kó láyé ní àbákàtà yín lọmọ yẹn wà? Ìgbà ọmọ ètò jẹ́ ti ọ̀dọ̀ mi bó ṣe kú lọ́dọ̀ mi ó já yẹn fún grandma rẹ̀. Ọ̀dọ̀ mọ́ mi ẹ̀ ni ọmọ tọ̀dọ̀ mi yẹn dákẹ́ sí. Ó mà ṣe o. Ó wá lọ. Ó tọ́jú ẹ̀kú mo pè mí jọ ẹ̀ mo ní ọmọ ẹ̀ wọn. ẹ fi yẹn lẹ̀ bàbá mi ẹ já kúrò lórí ẹ̀. Ó wá lọ sí ọkọ mi tó wá lọ fún ti bímọ fún yẹn náà. Ó bímọ kan fún mi bọ̀ yẹn ti lé síta báyìí. Ó wá fẹ́ padà wá sọ́dọ̀ tiyín. Bẹ́ẹ̀ni.